ní agbára nǹkan mẹ́fà lágbéyẹ̀wò lónìí nínú ìròyìn lónìí tí gbogbo ẹ̀ sì dá lórí nǹkan ẹyọ kan tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìròyìn ilé kì í ṣe ìròyìn gidi rárá ìròyìn tó báyìí lọ́kàn jẹ́ ni ẹ jẹ́ sáré sọ bẹ́ẹ̀ yẹn. We are looking at 6 different news that centers on one thing, and the sad aspect is that they are not good news. What is happening in Nigeria now, which is very, very terrible. Onímọ̀ sọ pé ẹja farabalẹ̀ ò torí nǹkan tá ò tún gbọ́ jẹ́ nǹkan tó ní agbára. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni ò tí ì yé wípé Nàìjíríà ti pé pátápátá. Ó ti pé bá a ṣe ń sọ̀rọ̀ ẹ̀ kò tí ì yé ọ̀pọ̀lọpọ̀ ni. Tó bá yẹ kó ti yé àwọn èèyàn ni wọ́n á ti tẹ̀ sí bí ayé tẹ̀ sí. Òǹkàlùkù náà ó ti mọ̀ wípé ilé ti tó lọ. Bẹ́ẹ̀ ni lónìí màá sáré sọ àwọn ìròyìn gbogbo tá a fi sọ ìròyìn eléyìí kò ní kọjá 25 minutes. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló mọ̀ sọ pé àìsàn gbádùn rẹ wọ́n mọ̀ waste time wọn ẹ̀ṣẹ́ gbogbo ẹ̀ náà là ń rí. Ní Ondo ìṣẹ̀lẹ̀ àbàmì kan ṣẹlẹ̀ lóńdó màá sáré mú wá fún yín pápápá. Nílùú Ìgbòho ọpẹ́lọpẹ́ àwọn ọlọ́dẹ ni o wọ́n gbéná wojú àwọn báńdíìtì wọ́n sì rescue àwọn èèyàn ń bẹ̀ ẹ̀ tún gbọ́rọ̀ yìnyẹn náà. Bẹ́ẹ̀ ni ó dé lẹ́ẹ̀kejì. Ẹlẹ́ẹ̀kẹta tá a tún gbọ́ ni pé nílùú Àbújá àwọn terrorists ti gbàbẹ̀ kan in fact ẹ̀rù ń bà wọ́n ní Aso Rock bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí ọ̀pọ̀lọpọ̀ ni irú ìròyìn wo lélẹ̀ bẹ́ẹ̀ ni ẹ mọ̀ pé lórí ìkànnì yìí authentic ni legit sí ni. Ẹlẹ́ẹ̀kẹrin ó ní wípé àwọn house wọ́n ti péjọ papọ̀ báyìí pé àwọn ò yọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbogbo ẹ̀ pátápátá náà lágbọ́. Eléyìí tó wá láàsì ń bẹ̀ ni wípé wọ́n tún ti wá ṣèpàdé báyìí ní nọ́ọ̀tì. Wọ́n ní àwọn ò yọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní wípé one time president ni impeachment wọ́n gbọ́dọ̀ impeach ẹ̀. Kẹ́ẹ̀tì wá wọn gbogbo àwọn ọ̀rọ̀ mi sọ pé gbogbo ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ nǹkan ẹyọ̀kan náà ló padà dálé lórí ṣùgbọ́n ó pín yẹlẹyẹlẹ ni tó pé ó báyàn lọ́kàn jẹ́ pọ̀. Mo sì sọ ẹ kẹ́ farabalẹ̀ torí ìran Yorùbá ti tó àkókò tí ìran Yorùbá ó bọ̀ pátápátá báyìí. Àkókò náà sì la wà yìí torí àwọn ìṣẹ̀lẹ̀ kan náà ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ gbogbo ẹ̀ náà ní nà ń bẹ́ẹ̀ tẹ́ gbọ́ ẹjá kọ́ gba bíbá wọlé náà kẹ́ ẹ kọ́kọ́ gbọ́ nǹkan tí Ahmed Lawan tó sọ lórí ọ̀rọ̀ àwọn terrorists nílùú Àbújá tọ́lọ́pọ̀lọpọ̀ wọn mọ̀ rúkọ bóyá àbẹ́nu là ń dán ni àbí kò ṣẹlẹ̀ ni àbí fake ni kò sí fake authentic lélẹ̀. Ẹ máa gbọ́ nígbà tí bàbá yìí sọ̀rọ̀ bàbá yìí ní. Boko Haram gradually is achieving its target. Boko Haram gradually. Boko Haram. Mo fẹ́ ká farabalẹ̀ jọ torí mo fẹ́ kẹ́ pay attention to every details torí mo máa ṣe explain torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó ń sọ pé ẹ̀sìn máa sọ òyìnbó ẹ ní sùúrù. We want to pay attention to every details of this statement. Ẹ máa gbọ́ o. Gradually is achieving its target. This thing started by way of history from the northeast. Now it's in the southwest. And the modus operandi are the same. Abduct school children and their teachers. There's no education. And more problematic elements growing up to be illiterate. Very good tool for we can get to the end of this crisis. Otherwise, God forbid, one day, this Abuja, this federal capital, I don't know what it will turn into if bandits decide to say they want senators as their victims, because that's probably going to attract the highest pay. Now, wọ́n ní lówe là á lùlù àgídìgbò ọlọ́gbọ́n ló lè yé ọ̀mọ̀ràn ló máa mọ̀ díẹ̀. Ọ̀rọ̀ tí Ahmed Lawan sọ ọ̀rọ̀ yìí ti ń lọ bí ọ̀sẹ̀ mélòó báyìí bóyá around June 3 or June 4 ló sọ̀rọ̀ yìí ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ yẹn ti ń ṣẹlẹ̀ l'Àbújá lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí torí pé àwọn èèyàn yìí gbọ́n wọn mọ bá ṣe ń communicate ṣùgbọ́n nílẹ̀ Yorùbá ẹ̀pọ̀ sọ ó ló bẹ̀rẹ̀ láti north east àbí north kí ló ti bẹ̀rẹ̀ ó ní gradually now it's now in southwest. Only and they are using the same method. Now, how come that something that started from northeast, northwest,
south bóyá now ó di south west the same method wọn ò dẹ̀ rí wọn conquer tí ọ̀gá mi bá máa wí they are Nigerians we need them we need to do this now bá ṣe ń sọ̀rọ̀ yìí àwọn jihadist wọ́n ti ready láti take over Aso Rock finally because wọ́n discover wípé nǹkan tí àwọn fẹ́ ṣe ó ń pẹ́ gbogbo ẹ̀pọ̀lọpọ̀tà lẹ́tù gbọ́ torí kàlíàdé kọ́mọ̀lì pé àìsìn evidence dà wọ́n rí pé nǹkan yẹn ń pẹ́ they begin to attack front and back fún gbogbo àwọn everything the same method wọ́n dé south west láti bẹ̀yìn yẹn níyàn nọ́ọ̀tì àwọn tí wàá jókòó wọ́n ń wò màá mọ̀ tẹ́ sí ni o díẹ̀díẹ̀ ni nílùú Ìgbòho torí mo sì ń padà bọ̀ sórí àwọn ọ̀rọ̀ yẹn nílùú Ìgbòho ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ tí ó bá ṣe pé ọpẹ́lọpẹ́ àwọn ọdẹ àwọn ni wọ́n gba à ń sọ ọ̀pọ̀lọpọ̀ ń sọ pé Ìgbòho ẹnu ló ní àwọn tí ò tún ṣe Ìgbòho leléyìí o tí ò ń ṣe Ìgbòho àwọn leléyìí o wọ́n lọ inú igbó wọ́n dẹ̀ gba àwọn tí wọ́n jí gbé wọ́n dẹ̀ gbà wọ́n sílẹ̀ kẹ́lẹ́ bá mọ̀ wípé àwọn tiwa náà wọ́n ṣe kí ni wọ́n gáláǹtì o wọ́n gáláǹtì ọ̀pọ̀lọpọ̀ àwọn wò wípé bóyá wọn ò lè ṣe wọ́n lè ṣe òun lélẹ̀ ẹ̀ wò ó. ó jọ wá pariwo ni. àwọn tó kọjá ń bí náà náà Fúlàní. dáadáa Fúlàní ẹ̀ dàgbà ni. ọ̀dàgbà. fóònù rẹ̀ ní ọ̀tọ̀ la bá kọ́fà ọ̀tọ̀ la bá tù. kí ìfún ọmọ pa ẹ̀sìn ẹ̀ lọ́rùn fa. hello. ogun mi máa ṣe rẹ̀ ni. sáfìlà ní ẹ̀ dàgbà ni. kí ìwọ́lá dé. kò sí nǹkan kan mọ́ ẹ̀rí kọ́ ní ti hangi. kí ìwọ́lá dé. nígbà bá fẹ́ kàbí wọ́n á lè mi bọ́lọ̀ hangi rẹ̀. now torí policy kìíní ló jẹ́ àbúrò fídíò yẹn àwọn fídíò káàtà pé sẹ́mọ̀ pé according to YouTube policy ó lágbára dé àwọn tó bá mọ̀ pé wọ́n mọ̀ nǹkan tí mò ń sọ yìí wọ́n lè lọ kó àwọn èèyàn eléyìí wọ́n dè mọ́gi ni wọ́n dè arákùnrin yìí mọ́gi ni tán fẹ́ pa wọ́n ti káwọn kan wọgbó lọ ìlú Ìgbòho gẹ́gẹ́ ló ti ṣẹlẹ̀ ìgbẹ́ gẹ́gẹ́ ló ti ṣẹlẹ̀ tó ti jí àwọn tó ti jí arákùnrin ìgbé nígbà tó rí pé bóyá wọ́n ti try gbogbo mísàn tó dà pé bóyá kíni wọ́n yà dé mọ́gi pẹ́sẹ̀ ibi tó kù sí lélẹ̀. The same method tí wọ́n gbé wá láti north east wọ́n gbé dé Abuja wọ́n gbé dé south west and mind you the same information nǹkan yọ kan yẹn náà dẹ̀ náà gbé dání wípé sẹ́ àwọn fẹ́ fully islamize Nàìjíríà àwọn ò fẹ́ mọ̀ gbogbo ìlú ló ti dahoro tápátá lánàá ìlú wo la gbé wá lánàá tí gbogbo ìlú yẹn dahoro Oríire something gbogbo ìlú yẹn pátápátá ó di ahoro pátápátá kí dẹ̀ ní ẹ fi sọ́ dahoro ni wípé kí ó bá yá tí wọ́n bá fẹ́ máa penetrate àwọn ìlú yìí ni wọ́n máa kó àwọn èèyàn wọn wá láti ibi tó ti ń kó wọn bọ̀ ìdí tí wọ́n ṣe ń lé àwọn èèyàn yẹn kúrò nìyẹn ìdí yẹn ṣe ìdí tó fi ń kó àwọn èèyàn yẹn kúrò tó fi ń lé wọn kúrò láwọn ìlú yẹn nìyẹn ẹni pé tó bá ti lé wọn kúrò tó ń kéré pọ́n máa gbé ìlú yẹn wọ́n á filẹ̀ ìlú yẹn á wà bí 10 years 5-10 years ká tó wá máa gbénú àwọn ìlú yẹn gbogbo ìlú nílẹ̀ Yorùbá adẹ̀ lajú wálẹ̀ adẹ̀ ń wò ìlú dẹ̀ ń dáwóró torí pé wọ́n wọ Àbújá ń sìn ẹ̀rù bà àwọn ará Aso Rock àyà wọn ń já gbogbo ẹ̀rọ ní play ẹ má wọrí evidence pọ̀ ńlẹ̀ àyà ń já ẹ̀rù ń bẹ everybody pé bí kinní ṣe ń lọ ẹ̀ kinní mọ̀ ní agbára torí wípé ọ̀pọ̀lọpọ̀ ni àwọn náà ti ń rí báyìí torí ẹ̀ àwọn sẹ́nítọ̀ yẹn sẹ́nítọ̀ ti ń jáde wípé ẹ wá nǹkan ṣe sí o nílùú ọ̀tọ̀ ìlú kan tó lélẹ̀ o. ẹ wo nílùú tẹ́ pàwọn èèyàn ti ń kọjá lọ bí omi owó ṣọ́ọ̀bù kan ti close everywhere ti close look at
láwọn èèyàn gbèlú mọ́ ṣẹ́sírí ẹ wò tójú bá fọ́ ọmọ ilágbá ṣẹ́sírí ẹ lè rẹ́ yẹ ló wí ẹ lè rí kankan ẹ wò ó ga o. Odidi ìlú kan tó nìyẹn o, odidi ìlú kan kò tún ṣe lè ta tún gbé wá lánàá pé bí ìyẹn bí village ni eléyìí ó tiẹ̀ ti develop. Ilẹ̀ Yorùbá yìí náà sì ni ní Kwara State, ilẹ̀ Yorùbá yìí náà sì ni wọ́n dẹ̀ ń lé àwọn tiwa kú gradually àwọn èèyàn wa ò dẹ̀ wó lọ síbẹ̀ wípé wàhálà lélẹ́yìí ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ mọ̀ ní agbára, wàhálà ńlá mọ̀ lélẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ń rí bí ẹni wípé it's normal bí new normal, bí ìgbà tó yẹ pé new normal ni. Ní Ondo àwọn Àmọ̀tẹ́kùn wọ́n pariwo síta, gbogbo ẹ̀ náà ni mú sáré wọn kà ń sìn tó sọ pé news yóò ní kọjá. When the government abduct community leaders as Àmọ̀tẹ́kùn decree influx of strangers into Ondo forests, tí wọ́n ní gẹ́gẹ́ bí òfin tó gbé Àmọ̀tẹ́kùn sílẹ̀, tí wọ́n ní wípé tán bá rí nǹkan tán bá arrest wọn kan kó wọn fọlọ́pàá. Wọ́n dẹ̀ ń pariwo ń sìn, ọ̀pọ̀lọpọ̀ àmọ́ tó sọ wípé kí wá ní iṣẹ́ Àmọ̀tẹ́kùn, ọ̀pọ̀lọpọ̀ ṣe máa ń sọ nìyẹn, ọ̀pọ̀lọpọ̀ ṣe máa ń ronú gan, kò yé mi. Kí ni iṣẹ́ wọn? Ṣé wọn ò wá rí nígbà tí kíní ó ní wọ́n ń wọlé wọ́n dẹ̀ ń pariwo. Ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ ń sọ pé kí ni iṣẹ́ Àmọ̀tẹ́kùn ó ní. Government abduct community leader as Àmọ̀tẹ́kùn decree influence of strangers in Ondo forest. News òní mò ń kà fún yín yẹn. The government have abducted a community leader in Owo local government area of Ondo, triggering an intensive search and rescue operation by security agencies. Ìyẹn l'Ondo state ló tún ti ṣẹlẹ̀. Tọ́pọ̀lọpọ̀ wa ò dẹ̀ fura, and the same method bẹ́ẹ̀ náà wọ́n sì wá sọ̀rọ̀ wọ́n ti wà Abuja báyìí. Ẹ bá ń gbọ́ your mind no go touch ground, everybody ló kàn. Tọ́lá àwọn sẹ́nitọ̀ ẹ gbọ́ fídíò Amẹ́là wa àti mọ́kọ́ play yẹn, ẹ̀yin tẹ̀sẹ̀ ń join wa ẹ lọ wo fídíò yẹn. Àwọn yẹn gan sọ ó ti sọ. Ṣé rí when they speak they have social media activists, they have online group, they have offline group. Ẹ jẹ́ máa kà wọ́n kẹ́ ẹ máa gbọ́. Wọ́n ní Làkúráwá, wọ́n ní ISIS, wọ́n ní ISWAP, wọ́n ní bandit, wọ́n ní terrorist, wọ́n ní x-men, wọ́n ní kidnapper, wọ́n ní kí tó làwọn other organization. There are many. And they are all working for the same purpose. You will never see them condemning them that this thing you are doing is not good, but they are fighting the same purpose, the same cause. They want to bury Quran in the Atlantic Ocean, and gradually they are expanding, and people are àwọn èèyàn wo dẹ̀ rí bí ẹni pé nǹkan ti dé. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ lélẹ̀ kì í sọ̀rọ̀ jẹ̀sìn là ń sọ yìí, ṣùgbọ́n kí wọ́n máa displace àwọn èèyàn, ethnic cleansing. Ondo state tó nìyẹn o, àṣọ gbogbo bí ọba mélòó kan tán ti kọ́kọ́ tán ti yá mútu àwọn yẹn o, another fresh one la sì ń sọ̀rọ̀ yìí. Tọ́pọ̀lọpọ̀ wá ṣe ń wò bí ẹni wípé kò sí nǹkan kan, adìrẹ ń wò bí ẹni pé after all àwọn ọmọ Fúlàní wọ́n jáde tán wọ́n ní Arewa Youth Group 2027 could be Nigeria's last election, demand El-Rufai release. Ẹ máa gbọ́ o, wọ́n threaten wípé 2027 tí wọn ò bá release El-Rufai àwọn ò ní jẹ́ kí election wà. Bàbá Tinubu dẹ̀ sọ statement kan pé gẹ́gẹ́ bí according to SDP presidential candidate tó pé tó bá jẹ́ pé èèyàn mẹ́ta ló bá dìbò wọn ó declare winner. Ṣùgbọ́n tó bá declare winner, ẹ jọ̀ọ́ ṣé àlàáfíà máa jọba ńlẹ̀ Yorùbá? Ibi tó yẹ ká lọ nìyẹn. Torí gbogbo àwọn tó ń pariwo on your mandate, it's good to stand on the mandate, but does that mandate cover all of us in Southwest? Does that mandate protect all of us? Torí àwọn òní sọ pé kí Bàbá Tinubu mọ́ wọlé lọ́rọ̀ tó wà ńlẹ̀ yìí. Tá bá ń try gbogbo method tó ń lò sí tí ò bá ṣe, wọ́n á fẹ́ kan resort sí confrontation, and confrontation ní nǹkan tó ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ sí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò kíyèsára. Àkíyèsára ó náà sọ yẹn wípé àwọn ò ní jẹ́ kí election kó hold 2027 pé especially ìgbà tó ti mú El-Rufai, àwọn ò ní jẹ́ kó hold torí El-Rufai ọ̀kan lára àwọn leaders àwọn ni.
ó jẹ́ ìtọ́ pọ̀ ọmọ Yorùbá lẹ́ni tán mú ọmọ Yorùbá tiẹ̀ ní wo bẹ̀ wọn ni ẹ filẹ̀ ní tó jẹ lóyè o ṣùgbọ́n àwọn lájẹ́ńdà àwọn ò lájẹ́ńdà wọ́n ní àwa ò ní ẹja sáré gbọ́ ọ́díò yìí kẹgbọ́ fídíò ní o ṣùgbọ́n ǹjẹ́ fẹ́ ká farabalẹ̀ gbọ́ dáadáa náà ni pé ogun ti wọlé o Yorùbá àkókò tó yẹ ká pín ká lọ ká kúrò pátápátá láwa yìí Aso Rock gan ń gbóná Abuja ń gbóná everywhere ń gbóná ilẹ̀ Yorùbá ń gbóná wọ́n ní ilé ò bá ọ̀nà ò gbá ọmọ Yorùbá náà ń pè bẹ́ẹ̀ abẹ́mọ̀ ni tension in Aso Rock as Rep Minority Caucus order Tinubu impeachment ẹ jẹ́ sáré kà yẹn ká tó gbọ́ ọjọ́ yẹn wọ́n ní tension in Aso Rock as Rep Minority Caucus order Tinubu impeachment fresh pressure as on Thursday is mounting on President Bola Ahmed Tinubu following a scattering assessment of his administration by the minority caucus of the House of Representatives led by Honorable Fred Agbedi, who has accused the president of failing to meet the expectation of Nigerian 3 years into his tenure. Speaking during an interview on Chinese television on Wednesday, 17 June 2026, Honorable Agbedi expressed deep dissatisfaction with the state of the nation, citing worsening economic hardship, insecurity, and widespread public frustration as evidence that the administration has fallen short of its promise. Egbo? Ọ̀rọ̀ yẹn ní agbára báyìí ó ti di gbàgbós ọkàn everybody ò balẹ̀ ọmọ Yorùbá àkókò lè tẹ ká kéè sára ẹja sáré gbọ́ ilé mo sọ pé fídíò yẹn ní kọjá ẹja sáré gbọ́ ẹja gbọ́ ẹjọ́ máa láìkí fídíò ẹ ṣíà rẹ̀ ẹ fọlábalẹ̀ o torí gbogbo ẹ̀ ojú kan ló ń wá ṣùgbọ́n àwọn ò kéè sára everything kéè sára. Tábà ọmọ Yíbò bá wa wí wọ́n ní Nnamdi Kanu warn us we did not listen to Nnamdi Kanu we did not do this ṣé Ìgbòho wọ́ọ̀nù wa Ìgbòho sì wà ní Ìgbòho ń fìrì orin káàkiri Ìgbòho ọ̀gá wọn wà láwọn rẹ̀ kó ṣiṣẹ́ kámbọ̀rọ̀ bọ́ sí Nnamdi Kanu tó fi pamọ́ ẹ máa gbọ́. Iṣẹ́ kí ló wà Nàìjíríà tẹ́nìkan ń torílẹ̀-èdè míì wá ṣe iṣẹ́ àtòsí ló bá wa múlẹ̀ nílẹ̀ yìí àwọn tí tún wá ń wá yẹn tún wá ń dákún iṣẹ́ àtòsí wa ni. Bẹ́ẹ̀ni. Àwọn tó wá ń kó wọn wọlé fún different purposes yìí àwọn náà ni àwọn olóṣèlú ó lò tí ó bá wọn kó ìpáǹlẹ̀ ọmọ àtijọ́ ń jàǹdùkú wọlé o. Ṣé ń gbọ́? Bí wọ́n ṣe ń kó àwọn tí ń ṣiṣẹ́ wọlé náà ti máa kó jàǹdùkú wọlé àwọn dọkùnrin tán ń kó wá láti Benue ṣé gbogbo wọn ló níwà tó dáa ṣé gbogbo wọn náà ni wọ́n ń parí iṣẹ́ kan tó padà síbi tán ti wá reality là ń sọ fúnra wa o. Wọ́n ní wọn ò níṣẹ́ kan wọn ò lábọ̀ àwọn agents tó gbé wọn wá wọn bá wáṣẹ́ they always hired houses in the remote area of the town
ṣé ẹ̀ ń gbọ́ wa báyìí? ṣé ẹ̀ ń gbọ́ wa? Okay. Thank God for that. Thank God. Okay. Okay. Can you hear us now so that we continue? Yes, ẹ ṣé. Ẹ má bínú, network yẹn ni o, ẹ má bínú o. Ẹ má bínú o. We can hear you now. Okay, ẹ ṣé. Thanks. Dàpọ̀ Abíọ́dún ò lè yí gbogbo òlu tí ń bẹ nípínlẹ̀ Ògùn débi tí ọmọ ẹ̀ ti ń bẹ nínú ilé kan àbẹ̀ tí ò sí nínú ilé kan. Ẹ̀yin tẹ́ ẹ jára àdúgbò iṣẹ́ ìdọ́wọ́ yín o, ẹ ṣe dáadáa o. A fẹ́ gbọ́ wípé wọ́n yin nǹkan kan níbì kan àbí wọ́n já àwọn èèyàn kan kó níbì kan, yóò sùn wá ńgbà tó bá yá o, yóò sùn ìjọba náà ńgbà tó bá yá o, ìjọba náà ò ní kí àmọ́ tó bá yá o. Ààbò ara ẹni làbò òlu o, à ń sọ fún yín báyìí o, ọ̀dà. Or they were being sponsored by ISWAP to launch jihadi war against us. If these are their plans, we must disengage them and prevent it from coming to pass. My suggestions: 1. All landlord associations should conduct a search in their area to see if there are no Nigerians more than 10 who cannot speak English, who always stay at home, living in particular houses. If found, report to security agents and immigration officers to know from which country they came from and what to do. For me, a valid point. Gbogbo àwa tá a jẹ́ SCD kíní kan tá a jẹ́ landlord association landlord and landladies association ẹ jẹ́ á máa béèrè question o. Lóòótọ́ lẹ kọ́lé lẹ fẹ́ gbowó lọ́wọ́ àwọn èèyàn tán bá rẹ̀ tí ilé wàhálà tí ó ti di owó yọ ẹ máa rò mọ́ o. Agent tí ó gbà yàn lé yóò gba commission yóò gba agreement lóòótọ́ ṣé tó bá gba kọ́bọ̀ tán sí ò ní gba kọ́bọ̀ ọ̀rú. Ṣé tí ẹ̀ ń gba ọ̀sẹ̀ lọ́wọ́ èèyàn nu ẹ̀ ń dá jẹ ẹ̀ ń dá mu ẹ̀ ń dá ara tí jàǹgbọ́n bá ti dé ẹ̀ yọ ẹ má kó wálé wá bá wa tó kù o. Ńlá sọ fún yìí o. So tẹ bá fẹ́ gbà yàn sílé tí ìdẹ́sẹ̀ tó gbọ́ Yorùbá ẹ béèrè lọ wọn mélòó ni wọ́n wà ń bẹ dọ́gbọ́n wádìí ẹ sọ fáwọn agbófinró bó ti jẹ́ pé àwọn agbófinró wa gan lésì wọ́n lésì gan wọ́n lè sọ pé kí ló kàn yín pẹ̀lú àwọn ẹni ẹlẹ́ni tẹ̀ ń sọ wọn káàkiri meanwhile àwọn náà ń fara kó ń bẹ̀ o. Ìbí sọ́jà àwọn pa náà mú sígbèkùn tán pa wọn ọ̀pọ̀lọpọ̀ ọlọ́pàá wọn ti dẹ́mi èlégbodò ntálàìmọ̀ kan fi ń ṣe rẹ̀ lọ́pọ̀ àìsísí ọba aláṣẹ làágùn lọ́dẹ̀mí ẹlòmíì légbodò ṣiṣẹ́ owó tó ń gbà kí bùbá rí ó lè gbòdodo rántí àlùbáríkà. Any landlord who harbour non-Nigerians inside his or her house where there are more than 10 is a bandit, kidnappers, godfathers. Reality. Bàbá rí landlord tó bà wọ́n lé láì mọ̀ tí wọ́n wá ṣe tó jẹ́ nítorí owó bí wọ́n bá dẹ́mi òun náà légbodò àbá jogun ilé àbọ̀fẹ́ lé wọn jáde kò rí wọn lé kò sẹ́ni tí ọbẹ̀ nìkan kan dá sí ìran làwọ̀ máa wò ìran ìṣojú lágbára Ọlọ́run ilé làwà tá a ti gbọ́ pé ní oròdò fọ́kété ìwọ̀n ní làá máa fi rín a máa sọ fún yín pé awíbẹ̀ ń dó ní ẹ̀gbà sí alẹ́ nu ni o. Number 3. Be suspicious of non-Nigerians youth always moving in groups of 5 or more and challenge them. Ask them, where are they going? Where are they living? And what are their missions? Ẹ̀yà béèrè questions o. Kọ́mọ̀ padà fi nǹkan bí béèrè question lọ́wọ́ tiwa gan. 4. To market women. When someone who cannot communicate in a language you understand, buy about 40 loads from you at once. And also buy 4 crates of eggs at a go and pay you without negotiation. Then the person is likely to be bandit. Alert market people and question the buyers or call security agents near to you. Àwọn ìyá lọ́jà wọ́n bá ti rẹ̀ tó rajà tó wá ní alájà àwọn wá lónìí. Alájà àwọn wá lónìí nítorí yẹ kí wọ́n kíyè sára
alájì wọn tó padà tó wá lónìí tí ó padà wá hàn tí wọn lọ́la ntọ́ yẹ kí wọ́n kíyèsára kí wọ́n pariwo fáwọn tó yẹ kí wọ́n pariwo fún the wound. ọlọ́wọ́ làwọn ń bẹ̀ o so bẹ́ẹ̀ bá ti kẹ́fin pé èèyàn kan wá ra ń gbé èèyàn bá wá ra 40 loaves of bread tó wá ra búrẹ́dì 40 lọ́wọ́ yín lẹ́ẹ̀kan náà láìsí pé wọ́n iṣẹ́ bíríkìlà ládùúgbò yín tẹ́ẹ̀sì béèrè tẹ́ẹ̀sì dọ́gbọ́n wádìí pé èèyàn mélòó ni ó jẹ búrẹ́dì 40. tàbí o. wọ́n bá jẹ́ pé wọ́n ṣe dẹ́kìn níbì kan ni o wọ́n ṣe iṣẹ́ bíríkìlà níbì kan ni o àbí wọ́n ń ṣàgbàrò níbì kan ni àbí wọ́n ń kílẹ̀ níbì kan àbáwọn ńlá títì níbì kan tán bá wà rárú búrẹ́dì bẹ́ẹ̀ ti mọ̀ pé èrò tó pọ̀ ni ó jẹ́ so eléyìí náà èrò tó pọ̀ ni ó jẹ́ ṣùgbọ́n bó làwọn èrò yẹn wà very very at stake. Ọlọ́run ràn wá lọ́wọ́ o ẹ sọ fáwọn security jet tó bá súnmọ́ ẹ o gbogbo ẹ̀kọ́ ni gbogbo àlè rí o gbogbo ẹ̀kọ́ la lè bá ń dá sí o. Number 5, to the native Okada riders, when you carry a stranger who promise to pay you 4 times of the normal prices, you should suspect that stranger. Wọn ò ní suspect wọn ó dìgbà kan bá gbọ̀kadà lọ́wọ́ tí wọ́n gan tọ́lá àwọn tí wọ́n gbọ̀kadà lọ́wọ́ yín wọ́n ti kọ́kọ́ tán yín nígbà tó bá gbìyànjú tó yẹ kó san 1,000 naira tó fún 5,000 naira bros 5,000 lẹ fún 1,000 lọ́wọ́ yín mi ẹ máa mú lọ ẹ̀gbọ́n tó bá dọ̀là kẹ́ tó wá gbé mi o gbọ́n ṣe gbọ̀kadà lọ́wọ́ yín nù ìfà máa ń fàyàn lápò ya ni ẹ̀tù fà ìbọn ni máa ń fọ́ ó tún máa wò pé bọ́yá ẹ̀gbọ́n yóò tún fún mi 5,000 lónìí kò sẹ́ni tí ń ṣiṣẹ́ owó ẹ̀ tí ó máa ń dé anyhow gbogbo àwọn ọlọ́kadà ẹ̀já wà very very careful. Now number 6, if you see something unusual, say something to the baales, the elders in the compound, or to the chiefs, or go to the palace to tell the king or security agents. If you refuse to expose evil people like bandits or kidnappers, you and your family could be paying or kidnapped for ransom. Remember that kidnappers are no longer collecting 50 million naira again. Wọn ò gbowó kéékèèké wọn o. Bẹ́ẹ̀ni o. 50 million tẹ́nìkan tí majority wọn ò tí ì ṣiṣẹ́ kàn níjọ́ àti délé ayé. Bẹ́ẹ̀ni o. 50 million bọ́wọ̀ mi bàbá rìn sẹ́yìn ń sọ pé ẹ má fún mi lówó kankan lówó Nàìjíríà wọn torí wọn ò rírí. Ẹ bá kó 50 million fún mi ní ìsìn pé ntọ́ bá kan Nàìjíríà máa pín ẹ̀yin sẹ́nẹ́tọ̀ ẹ̀ máa kó ntọ́ bá wòye lọ. Àbí o. So àwọn bandit ọ̀gbá máa o 200 million. Owó ńláńlá ni ń gbà. 70 million 100 million 150 million. Wọ́n ṣe ń béèrè ẹ̀ ní ìsinú o. Wọ́n ti ń béèrè bílíọ̀nù. So prevention is better than cure. Number 8, if possible, hired night guards to watch over your area, and each house must buy whistles. When there is an attack at midnight, let each house blow their whistles together, as this will make the criminals run away, since everybody is now awake. This is a very, very sensitive information. Èló ni wọ́n ń ta fèrè? Èmi ní. Nbí fèrè sọ́jà fèrè Boy Scout tààrà jóni náà ni. Kíkọ́ alùpùpù ọmọ fún ya fó kájìra wálẹ̀. Àwọn tó fẹ́ kọlù yẹn gan wọ̀ wọ́n ò gbé iléèwù ní ká kọ́kọ́ iléèwù náà látún lè kọlù bẹ́ẹ̀ nísìnyí bí gbogbo bẹ́ẹ̀ fèrè náà ti ń jáde nísìnyí everybody ti jí. Òru làásìkà ẹ̀ ń ṣe lọ́sàn-án ò ní farare lọ ẹ̀ ń dẹ̀fẹ́ ṣe lóru náà torí pé ara ilé ti jílẹ̀ dandan ni kọ́ bẹ́sẹ̀ sọ̀rọ̀. Ṣé ẹ rí i pé ọ̀rọ̀ ńlá ni bàbá mi sọ ìyá Wíkóńkó, God bless you sir. Security information ni o pé ká pass ẹ̀ sí gbogbo ọmọ Yorùbá pátápátá. Ẹ jọ̀ọ́ ṣe rí fídíò ẹ bá ń kọ́ ti àwọn ibi tó bá yẹ kẹ́ ẹ kọ́ tì mẹ́ ẹ sẹ́ndì ẹ̀ sí gbogbo tó bá yẹ kẹ́ ẹ sẹ́ndì ẹ̀ sí. Tó yẹ kẹ́ ẹ ti ẹ jọ̀ọ́ kẹ́ ẹ ti bá ń ṣí ààrẹ dé gbogbo tó bá yẹ kó dé because ìdí tí information yẹn ṣe jáde ni wípé gbogbo ilẹ̀ Yorùbá pátápátá náà ti sáku ilẹ̀ Yorùbá kò síbi tí wọn ò dì sí báyìí ó ní wọ́n ṣe ń circulate information yẹn káàkiri pé gbogbo because they have agenda wọn ni pé tí àwọn ò bá ti gba president ní 2027 àwọn máa gbogbo ilẹ̀ pátápátá làwọn máa kó gbọjà ìsọyálì ilẹ̀ Yorùbá ìdí tá a ṣe ń sọ nìyẹn gbogbo àti sọ pé ẹnu ni Ìgbòho ní ó ti ń clear sí kálukú náà báyìí ẹ wo gbogbo ìlú tí wọ́n ti jẹun ó ní wọ́n ṣe ń sọ pé kí kálukú lọ múra sílẹ̀ èèyàn tó bá yẹ kó join fìjìláńtẹ ẹ join ẹ̀yin tẹ́ ẹ bá lẹ́mìí fìjìláńtẹ ẹ fowó sọ̀pọ́ọ̀tì wọn
security àdúgbò yín ẹ̀yin kan wà tẹ́ kí n lọ landlord meeting àbí kíní kan meeting ẹ support kì í sásìkò tí kálukú torí tó o bá ní ṣòro àwọn èèyàn ò ní wọ́n ní bó ṣe máa ń ṣe nìyẹn. Àkókò tó yẹ kí everybody kí wọ́n jọ fọwọ́sowọ́pọ̀ lélẹ́yìí ká lè bá gbógun tàwọn tí ó fẹ́ gbógun tì wá báyìí torí wípé ìṣẹ̀lẹ̀ yìí wọ́n ti ń plan rẹ̀ tipẹ́ wọ́n dẹ̀ ti bá a débi pé yes ó ti tó àkókò báyìí káwọn take over everywhere everybody ṣe kí ni kí wọ́n dúró tán wọ́n bá fẹ́ jàsèjẹ́ wọ́n tó bá fẹ́ jẹ̀fọ́ wọ́n tó bá fẹ́ kí wọ́n fún ẹ ní kinní kan láti dè mọ́ra wọ́n tó bá lè dè nǹkan mọ́ra gbé nǹkan mi torí ọlọ́pàá gan sọ ọlọ́pàá ní kí kálukú lọ dira wípé díẹ̀ ní tàlàbánù ìbejì ẹ mọ gbọ́ngbà mo gbọ́ statement yẹn látẹnu ọlọ́pàá mo wo interview yẹn lórí kinní láàárọ̀ inú mi bàjẹ́ kọ́lọ́pàá mo sọ pé díẹ̀ ní tàlàbánù ìbejì pé torí pé ó lójú ibi táwọn lè ṣe dé tẹ́tí wá rí pé ó ti yẹ kí gbogbo wa náà kákè sára because àwọn bíbí ti wà dìtámì pé táwọn ò bá ti rí kinní ìgbà àwọn òkùnkùn dojú gbogbo ẹ̀rú náà ni ìdí tá a ṣe gbọdọ̀ kíyè sára nìyẹn kí ìran Yorùbá ká ṣera lọ́kan kí ìran Yorùbá dẹ̀ ṣe kíni kó dá wà kó dá dúró àti mọ̀ pé àjọ iṣẹ́ wa àti iṣẹ́ wa ò papọ̀ kí wá ló dé tá à ń fagídí fọ́ọ̀sì Nàìjíríà. Àwọn tó wà lásán rọ̀ kì gan pariwo báyìí ó ti kà wọ́n náà báyìí ó ti kà wọ́n lọ́tún lọ́sì ẹ wo impeachment wọ́n ṣe ń sponsor rẹ̀ àwọn terrorists ń wọlé àwọn bandits ń ṣe tiwọn làkúráwá ń ṣe tiwọn x-men ó ti kanlẹ̀ Yorùbá báyìí o kákìí sára ni o ẹ bá bínú o nẹ́tíwọ́ọ̀kì lójú ogun mo sọ pé fídíò yóò gbọdọ̀ kọjá 25 minutes but nẹ́tíwọ́ọ̀kì ẹ ló gé wa àdé gbọdọ̀ mọ́ mú gbogbo information yẹn wá torí information tó wà fún ètò ilé inú ẹ ṣé o ẹ bá ń like fídíò ẹ bá ń share rẹ̀ ẹ bá ń subscribe sórí ìkànnì yìí ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́ ti ra pọ̀ wọn láti ìbẹ̀rẹ̀ fídíò ìdé ìparí ẹ ṣé o ẹ bá ń like ẹ share rẹ̀ ẹ subscribe sórí ìkànnì yìí fún ọ̀tún lẹ́kùnrẹ́rẹ́ ẹ ṣé o thanks for watching I think ti yín náà lélẹ́yìí ẹ ṣé o thanks.